Ẹ káàárọ̀, mo kí gbogbo ilé nílùú Òṣòdì, mo kí yín nílé lóko. Èní on the first, mo kí yín pé happy new month. Mo kí gbogbo wa pé ire Òṣòdì á tọ̀ wá lọ́wọ́. Bàbá ṣe ń lù á máa yọ. Gbogbo kó lọ́wọ́ Ọlọ́run á bá wa dá padà sílùú Òṣòdì. Mo kí Ṣẹ́gun Àríyọ̀, ó ṣé bàbá mi, ó ṣé, mo kí ẹ. Ọ̀rọ̀ tí mo bá Bọ́kàsì sọ nìyẹn tó bú mi o. Tí mo ní kó pe àwọn èèyàn kó yanjú ọ̀rọ̀ yìí ní tilé, kó yanjú ọ̀rọ̀ yìí ní tùbínùbí, kó tó bá ṣe, kó tó lé ọmọ bá ṣe fún un. Ló bú mi o, ló mú mi bú o. Ló mú mi bú, ló lé mi ìyá yóò ṣàlẹ̀ lẹ̀ mi sọ pé mi yóò ṣà. Èmi ò ní ṣépè fún ẹ. Ìtorí wọn ò ṣépè fún ẹ lásán Bọ́kàsì, èpè tí mú ẹ. Wọn ò ṣépè fún ẹ lásán, èpè tí mú ẹ. Ìwọ tó dé láti ìlú òyìnbó, ìgò ló ń lò. Ṣí ojú ẹ. Ẹni tẹ́ ń bá wí, ẹni tẹ́ ń bá jà, tí ò bá yín jà, tí ò bá yín ta, tó jẹ́ pé ṣe ló kàn rọra ń ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń bu kòrí tí ń rò, bó bẹ́ẹ̀ ṣe kòrí tí ń rò, kò yẹ kó rí bẹ́ẹ̀. O tún mú mi bú Ṣẹ́gun Àríyọ̀, lágbára Ọlọ́run wàá kórè oko dé Nàìjíríà ni, lágbára Elédùmarè. Èní on the first, mo wíre fún ẹ. Ire ti jẹ́ tiẹ̀, ayọ̀ ti jẹ́ tiẹ̀, ìdùnnú ti jẹ́ tiẹ̀, ìgbéga ti jẹ́ tiẹ̀ níbi tó wà yẹn. Wọn ò ní rùkú ẹ wálé. Bọ́kàsì lọ́rẹ̀ ńlẹ̀. Mi gbọ́dọ̀ fẹ́nu mi ṣépè fún ẹ torí àjọjọ́ ọmọ Òṣòdì kan náà. Gbogbo èbú tó ń bú mi yẹn, ṣọ́ra àwọn tó ń rán ẹ, wọn ò tó ṣẹ́ jẹ́ fún wọn. Olórí burúkú ni gbogbo wọn. Olórí burúkú wọn ń wẹ́lò ajẹgbọ́dọ̀, wọn ń wẹ́nu ìkúnra ni. Bọ́kàsì sórí ṣòtìrísìn wọn lẹ́gbọ̀n lolú ọmọ ń pè ẹ́. Ṣòtìrípò ti wá yẹ̀ ìyá rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ tó ń respect ẹ̀. Jọ nítorí Ọlọ́run. Àríyọ̀, mo tún dá padà fún ẹ. Ṣẹ́gun Àríyọ̀, oríire ti jẹ́ tiẹ̀, ìdùnnú ti jẹ́ tiẹ̀. Wọn ò ní rùkú ẹ wálé o. Àbámọ̀ ǹbá má ṣe fídíò kò ní jẹ́ tiẹ̀, agbára Ọlọ́run. Ìwọ Sunday Fúrọ̀jẹ̀bù, onígbà tí Ìyábọ̀ wà láyé, ṣé mi lè dọ́dọ̀ Ìyábọ̀ lọ béèrè mi, èmi ní nọ́mbà 2 pẹ̀lú Ìyábọ̀. Kò sí pátí àjọ ń lọ ni, mò ń lọ́lé Ìyábọ̀, Ìyábọ̀ ń wálé mi. Ṣó mọ̀ pa ayé ẹ ti bàjẹ́. Èní on the first, àdúrà mo fi ń ṣe fún gbogbo èèyàn. Àdúrà ni mo fi ṣe fún gbogbo àwọn. Ìwọ ti ṣorí burúkú látẹ̀ní lọ. Látẹ̀ní lọ ti ṣorí burúkú.